gbà yín bàbá lórúkọ Jésù. Olúwa nà agbára rẹ, ọwọ́ ṣẹ́gun rẹ lọ́wọ́ Olúwa nà jáde. Bá ṣe gbójú òkè sí ọ Olúwa fara rẹ hàn. Bá ṣe képe ọ Olúwa nà agbára ńlá, ẹ̀mọ́ nà agbára ńlá rẹ jáde sínú ayé ẹnìkankan, sílé ẹnìkankan, sí iṣẹ́ ẹnìkankan. Olúwa nà agbára ńlá rẹ jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń tú ayé ẹni ṣe, ọwọ́ agbára ńlá èyí tí ń tú orí ẹni ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa nà jáde. Járe ọ, yára agbára rẹ, járe ọ, járe ògo rẹ, járe ọ, járe ẹwà rẹ bàbá. Ṣòun láti ìwọ nìkan lè ṣe. A ó sì gbogbo ògo àtọlá fún ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ nínú ọkàn rẹ ni o. Lọ ká gbé Jésù yìí ga sẹ́ fún ohun tó ṣe fún wa sẹ́, fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run alààyè yìí. Lọ ká dúpẹ́ fún àǹfààní ńlá, àǹfààní tí a lè fi wé, oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run mi ó mọ̀ ṣeun. Ọlọ́run mi ó mọ̀ ṣeun o. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó mọ̀ ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe o. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, wọ́n la gbójú wa sókè sí. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́, ọba tí ò jẹ́ ká ṣe ẹ̀yẹ rẹ ni. Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Alágbára gíga ó ṣe. Alágbára gíga ó ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Wọ́n la fi gbogbo ògo àtọlá fún. Gbogbo ìyìn jẹ́ tìwọ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mọ̀ ṣe o. Dúpẹ́ lórí ọmọ rẹ sẹ́. Ẹ ká dúpẹ́ lórí aya. Ẹ ká dúpẹ́ lórí ilé. Ẹ ká dúpẹ́ lórí ìrìn àjò. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún owó ògo tí Ọlọ́run ń ṣe lórí ayé wa. Bí kò máa yí pé Ọlọ́run tó wà nípa tiwa kí là bá máa wí. Ọba tó jẹ́ kó rohun wí, ọba tó jẹ́ kó ráyọ̀ sọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ó mọ̀ ṣeun o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Wúwo ògo fún. Ẹ ká fi gbogbo ọlá fún Jésù sẹ́. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ẹni tó ń pa mí mọ́, ẹni tó ń kó mi yọ, ẹni tó ń dá mi sí, olùrànlọ́wọ́ ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyìn yẹ ọ́ bàbá. Gbogbo ògo yẹ ọ́. Gbogbo ìyìn yẹ ọ́ fún ohun tó ń ṣe. Gbogbo ọlá yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Òun náà mo fẹ́ kó fi gbogbo ògo fún. Òun náà mo fẹ́ kó fi gbogbo ìyìn fún. Jésù ṣé o. Jésù ṣé o. Onítọ́jú mi ó mọ̀ ṣe. Jésù ṣé. Onítọ́jú ayé mi ó mọ̀ ṣe. Jésù ṣé. Wọ́n tó ń pa mí mọ́ o ṣé o. Wọ́n tó ń dá mi sí ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo gbé ọ̀gá láṣálẹ́ yìí. Ọlọ́run mo yàn nítorí ìrìn àjò ayé mi. Ọba tó ń fàánú gbọ́ ọ́. Ọba tó ń fàánú kó ọ yọ. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kí ìpinnu òkùnkùn ṣẹ. Ọba tí ò jẹ́ kí ète rẹ̀ àtàbà rẹ̀ kó wá sí ìmúṣẹ sẹ́. Ó tó bẹ́ẹ̀ sẹ́. Ó tó bẹ́ẹ̀ láti yìn. Ó tó bẹ́ẹ̀ láti gba ògo sẹ́. Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Gbogbo ìyìn àtọlá yẹ Jésù. Gbogbo ìyìn àtọlá yẹ Jésù. Gbogbo ògo yẹ ọ́ bàbá. Ọwọ́ náà ni mo fi fún láṣálẹ́ yìí sẹ́. Ọwọ́ náà mo fi gbogbo ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ̀.
Ọlọ́run ayérayé sẹ́. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà bàbá. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Óyá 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 kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé o bàbá. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun sá, ọba láéláé. Óyá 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 ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣiṣẹ́. Ọba tó jẹ́ òrà àánú gbà. Kábíyèsí, mo gbé ọ̀gá sẹ́ o. Ó ṣé o ṣé o ṣé o. Ó ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Kábíyèsí, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù Ọlọ́run alààyè, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ kí ni fi san orí rẹ bàbá? Kí ni mo fi fún ọ fún oore tó ń ṣe? Ìwọ ló tó bẹ̀ sẹ́. Ìwọ ló tó bẹ̀ láti gba gbogbo ògo. Ìwọ ló tó bẹ̀ láti gba gbogbo ìyìn. Ìwọ ni gbogbo ògo yẹ. Ìwọ ni ọlá yẹ sẹ́. Ìwọ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ yìí, ọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ yìí, ọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Gbogbo ògo fún. Gbogbo ọlá ńkọ́. Ẹ bá mi júbà rẹ̀ sẹ́, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ yìí, ọ nìkan lọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó yá sọ fún sẹ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ògo. Jésù ọkọ̀ ìjọ yìí, ọ nìkan lọ́pẹ́ yẹ. Ó yá fi gbogbo ògo fún. Gbogbo ọlá ńkọ́. Gbogbo ìyìn ayé rẹ ni. Ẹ bá mi júbà rẹ̀ sẹ́, ẹ bá mi wólẹ̀ fún ògo. Jésù ọkọ̀ ìjọ yìí, ọ nìkan lọ. Óyá ìwọ nìkan lọ. Ẹyẹ ìwọ nìkan lọ. Óyá lórí ayé wa. Ìwọ nìkan lọ. Ẹyẹ lórí iṣẹ́ rẹ wò. Ìwọ nìkan lọ. Ẹyẹ ìrìn gbogbo ìrìnàjò rẹ láyé. Ìwọ nìkan lọ. Ẹyẹ aláàánú ayé mi ò bàbá mi máa ń
Olódùmarè wá. Lórí ayé wa bàbá mi náà, ìwọ nìkan lọ ẹyẹ. Lórí ayé àwọn ọmọ wa sẹ́, ìwọ nìkan lọ ẹyẹ. Ní gbogbo ilé mi, ìwọ nìkan lọ ẹyẹ. Ó yá fúnfún sẹ́, Olódùmarè ìwọ nìkan lọ ẹyẹ. Ó yá fún gbogbo ògbófin ìwọ nìkan lọ ẹyẹ. Gbogbo lọ́lá ìwọ nìkan lọ ẹyẹ. Bàbá ìwọ nìkan lọ ẹyẹ. Ẹ bá mi dúpẹ́ rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọjọ́ ìwọ nìkan lọ ẹyẹ. Alágbára ẹ̀mí mímọ́ ìwọ nìkan lọ ẹyẹ. Ọba tó ní pàtàgbára láyé ìwọ nìkan lọ ẹyẹ. Óyá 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 Olódùmarè ìwọ nìkan lọ ẹyẹ. Óyá gbogbo óyá óyá ìwọ nìkan lọ ẹyẹ. Óyá ìwọ nìkan lọ ẹyẹ. Gbogbo ògo fún Olúwa ṣeun o. Dúpẹ́ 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 dúpẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o fún ohun tó ń ṣe nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run alààyè yìí. Jésù ṣe o. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ní ìtò. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Óyá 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 ó. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ bà mí. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ọba tó fìdí ayé sọlẹ̀ bàbá. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìyìn rẹ̀ lẹ́nu mi o. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ bàbá mi. Ìyìn rẹ̀. Ọba tó fìdí ayé sọlẹ̀ sẹ́. Ọba tó fìdí ayé sọlẹ̀ wò. Óyá óyá fìdí ayé sọlẹ̀ bàbá. Ọba tó fìdí ayé sọlẹ̀ wò. Ìyìn rẹ̀ lẹ́nu mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Gbogbo ògo fún Ọlọ́run yìí. Jẹ́ kí ìyìn rẹ̀ kún ẹnu rẹ. Jẹ́ kí ọpẹ́ rẹ̀ pọ̀ fún ohun tí Olúwa ṣe nínú ayé rẹ. Tá a bá rò títí títí kò ṣeé kà. Tá a bá rò ọ̀pọ̀lọpọ̀ ohun tọ́lọ́run ò tí ì ṣe là ń rò. Ohun tí ò tí ì ṣe yẹn là ń rò pé ohun tí ò tí ì ṣe náà ni mo kú ń wò. Ṣùgbọ́n eléyìí tó ti ṣe àrò. Torí pé eléyìí tó tí ì ṣe là ń mo ti ń gbọ́ Ọlọ́run gbọ́ fún eléyìí tó ti ṣe ẹ. Ọ̀tá fẹ́ kó burú ju báyẹn lọ. Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá ò láàánú. Ìyẹn ká ò láàánú. Wọ́n fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ. Òun tí ẹ fẹ́ kó gbóòórùn bí tó wà lónìí. Ó ṣe tọrọ kọ́bọ̀ pápò. Tí ẹ fẹ́ kó owó tí ẹ bá pò rẹ. Ọlọ́run ni ò gbà fún wọn. Dúpẹ́ lọ́rùn mo dúpẹ́ pé ò gbà fún ìpinnu ọ̀tá kó ṣe lórí ayé mi. Má ṣe rò kọ́ lórí o. Bí ọ̀tá ṣe rò kọ́ lórí ayé rẹ lórí ọba tí ò gbà fún wọn. Òun náà ló fi gbogbo ògo àtọ́lá yẹn fúnṣẹ́. Ọlọ́run mo gbé ọ̀gá torí pé ògo ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ lórí mi. Ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn wọlé tọ̀ ayé mi wá. Òun náà ni kó fi gbogbo ògo ìfúnṣẹ́. Ọlọ́run mo yìn ọ́. Òjò burú fún mi. Ò jẹ́ bó ṣe ń rò kó wá bẹ́ẹ̀. Bó ṣe ń rò lórí ọmọ. Bó ṣe ń rò lórí ọkọ.
bó ṣe ń rò lórí aya, bó ṣe ń rò ní ilé rẹ, bó ṣe ń rò lórí iṣẹ́ rẹ, ọba tí ò jẹ́, ọlọ́run tí ò jẹ́, ọlọ́run tí ò gba Sátánì láàyè. Olúwa ó mà ṣe o, ọlọ́run mi ó ṣe o, alágbára mi ó mà ṣe, wọ́n tó pọ̀ ní pátágbá ó ṣe. Mo yàn ọ́ fún ohun tó ń ṣe, mo yàn ọ́ tó fún ohun tó ń ṣe, mo yàn ọ́ ní ilé mi, mo yàn ọ́ lórí iṣẹ́ mi, mo yàn ọ́ ní ìdáwọ́lé mi gbogbo, ọwọ́ tí òjòjò tì mí. Ọlọ́run ó mà ṣe, ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe bàbá. Gbogbo ògo ìfún ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run alààyè sẹ́, ọpẹ́ lèèyàn ń dún wájú ọlọ́run, ọpẹ́ náà ló fi fún. Dúpẹ́ kó fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, dúpẹ́ kó téèyàn bá mọ oore tì dáná, ó dá kó mìíràn gbà. Ẹ ká mọ rírì ọlọ́run alààyè. So ohun tó fẹ́ béèrè lọ́wọ́lọ́wọ́ yóò tún ṣe fún ọ, torí pé o mọ rírì o tó ṣiṣẹ́. O mọ̀ pé mo mú yìn wá o bàbá mímọ́, bọ̀pẹ́. Mo mọ̀ pé wá mo mú yìn wá o Olódùmarè sẹ́, bọ̀pẹ́. Àmọ́ pé wá mo mú yìn wá o bàbá, bọ̀pẹ́. Mo mọ̀ pé wá o bàbá, bọ̀pẹ́. Mo mọ̀ pé wá mú yìn wá bàbá mímọ́, bọ̀pẹ́ sà. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run sẹ́. Mo mọ̀ pé wá mo mú yìn wá o bọ̀pẹ́. Mo mọ̀ pé wá mo mú yìn wá Olódùmarè, bọ̀pẹ́ sà. Mo mọ̀ pé wá mo mú yìn wá bọ̀pẹ́. Àmọ́ pé wá mú yìn wá bàbá mímọ́, bọ̀pẹ́. Ọba tó pọ̀ nípa tágbára, bàbá mímọ́ o bọ̀pẹ́. Ọba tí ò jẹ́ kí òkú ọmọ òkú ṣe òkú pẹ́. Ọba tó kọ́ ọmọ tó dáhùn sí ayé o pẹ́. Mo mọ̀ pé wá mo mú wá pẹ́. Bàbá ó yá mo mú wá sẹ́ẹ̀bọ̀ pẹ́. Òrònú jinlẹ̀ ni bàbá mi máa bọ̀ pẹ́. Mo wo oore tó ṣe lórí ayé mi ní bọ̀ pẹ́. Mo wo oore tó ṣe lórí ayé àwọn ọmọ mi ní bọ̀ pẹ́. Mo wo oore tó ṣe lórílẹ̀-èdè fún mi ní sẹ́ẹ̀bọ̀ pẹ́. Ó jẹ́ kí ìmọ̀ kó ṣe lórí ayé mi ò bọ̀ pẹ́. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ dáṣọ́ lórí ayé rẹ̀ ò bọ̀ pẹ́. Óyá óyá óyá. Mo mọ̀ pé wá mo mú ìwà bàbá gbọ̀ pẹ́. Lórí ilé mi ò bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ óyá dúpẹ́ bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ ilé rẹ̀ ò bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ bàbá mi náà bọ̀ pẹ́ sà. Óyá óyá bọ̀ pẹ́ ní gbogbo ọ̀nà mi láyé bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ lórí ilé mi bọ̀ pẹ́ sà. Bàbá bọ̀ pẹ́ lórí iṣẹ́ rẹ̀ ṣídàgàbà. Bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ lórí ilé mi bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ lórí ayé mi bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ lórí iṣẹ́ mi bọ̀ pẹ́ sà. Óyá óyá pẹ́ sà. Bọ̀ pẹ́ lórí ilé rẹ̀ bọ̀ pẹ́ sà. Bọ̀ pẹ́ ẹnìkan ẹ kó gbàdúrà. Mo rí pé wọ́n kọ́ wà bí Christmas dé ni. Àwọn ìlú láwà wọ́n ti gbàgbé pé Christmas ojoojúmọ́ ni, ojoojúmọ́ ló ń jẹ ṣíkìnì. Christmas nínú Nàìjíríà náà Christmas náà ti dé fún wọn náà, àti ilé tó wà ní freezer náà yí mọ́ta náà. Hallelujah. Ọ̀rẹ́ kí ni wọ́n sọ àbí? Bá a ṣe ń kọrin mo rí pé wọ́n adìẹ mò ń wò yìí. Adìẹ
ebi ò pa mí àbí orí pé adìẹ wọ́n ń tu ìyẹ́ ara rẹ̀ adìẹ ìyẹ́ ara ẹ̀ wọ́n ń gbaṣọ lára adìẹ yẹn wọ́n ń tú ìyẹ́ ara adìẹ wọ́n ń tú ìyẹ́ ẹ̀ pé èèyàn fẹ́ ṣe nǹkan kó wá tu ṣùgbọ́n adìẹ ò kú wọ́n ń tú ìyẹ́ lára rẹ̀ ẹnikẹ́ni tó bá porí rẹ̀ ń bi látòní lọ iṣẹ́kíṣẹ́ tó bá ń ṣe lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ìtàn fi ń porí rẹ̀ ń bi ẹni tó lóun fẹ́ gbaṣọ lára rẹ̀ kọ́lọ́run kó mú ọkọ̀ fìyẹn lẹ̀ náà mo kàn sọ kí má bàa gbàgbé ni bẹ́ẹ̀ ni dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe máa padà sórí ẹ̀ ẹnikẹ́ni kíṣẹ́ òkùnkùn yẹn kó bàjẹ́ kíṣẹ́ ọ̀tá yẹn kó yí dànù kó yí lé wọn lórí ẹnikẹ́ni tó bá ń ṣe òkùnkùn tó ń gbaṣọ tó ń tú ìyẹ́ adìẹ tó ń tú ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ òkùnkùn kó yí lé wọn lórí àrígiṣẹ́ gini ká forí gbèsè bẹ́ẹ̀ ni orúkọ Jésù dáadáa Ọlọ́run mo gbé ayé mi tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi má jò jẹ mí níyà àánú kó ṣògo orúkọ Jésù mi tó wà sẹ́ ẹ̀ṣẹ̀ ìran mi má jò jẹ mí níyà àánú kó ṣògo orúkọ Jésù mi tó wà ẹ̀ṣẹ̀ mi má jò jẹ mí níyà àánú kó ṣògo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ ìran mi má jò jẹ mí níyà àánú kó ṣògo ṣùgbọ́n ló sọ pé ó ní àánú ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ó ní àánú ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ àánú ó ló ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ orúkọ Jésù mi tó wà sẹ́ àánú kó ṣògo lórí ayé mi ni ẹ porúkọ Jésù àánú kó ṣògo lórí ayé rẹ ni ẹ̀ṣẹ̀ mi má jò jẹ mí níyà porúkọ Jésù ọ̀tá náà fẹ́ jẹ̀yàn yà náà nìkan tán náà lò akíkò dáhùn asọ̀rọ̀ náà a ní kó ṣe nǹkan kan ẹ̀ṣẹ̀ tìwọ́ náà gan Ọlọ́run jọ̀ọ́ ẹ̀ṣẹ̀ mi má jò jẹ mí níyà Olúwa fi àánú gbà mí àánú kó ṣògo lórí ayé mi orúkọ Jésù dáadáa Ọlọ́run jẹ́ kí àánú kó ṣògo mẹtọ́líà káfálì káfrado sàtáyàbò orúkọ Jésù dáadáa àánú kó ṣògo orúkọ Jésù àánú kó ṣògo ẹ orúkọ Jésù sẹ́ óyá ai masáìdá kúmbrada káfáyàbò orúkọ Jésù mi tó wà sẹ́ àánú kó ṣògo orúkọ Jésù àánú kó ṣògo lórí ayé mi ẹ̀ṣẹ̀ mi má jò jẹ mí níyà àánú kó ṣògo Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi àánú rẹ mò ń fẹ́ ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà sọ fọ́lọ́run kó ṣàánú fún ọ jẹ́ n rí àánú lágbà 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 àánú kó wá ayé mi rí jẹ́ n rí àánú lágbà àánú kó wá iṣẹ́ mi rí jẹ́ n rí àánú lágbà jẹ́ n rí àánú lágbà àánú kó ṣògo fún mi lórí ìtẹ́ ìdájọ́ lọ́wọ́ olùfisùn àánú kó ṣògo fún mi orúkọ Jésù mi tó wà sẹ́ lọ́wọ́ olùfisùn ènìyàn àánú kó ṣògo lọ́wọ́ adáyé ẹni lẹ́jọ́ ẹ porúkọ Jésù àánú kó ṣògo fún mi ó yá mi tó wà sẹ́ sọ fún Ọlọ́run kí àánú kó ṣògo fún ọ ní Olúwa jẹ́ kí àánú rẹ ní orúkọ Jésù àánú kó ṣògo fún mi ó yá sọ fún Jésù porúkọ Jésù kí àánú kó ṣògo náà àdúrà fún ayé rẹ ni àánú kó ṣògo fún mi ní orúkọ Jésù lọ́wọ́ ajẹni níyàṣẹ́ lọ́wọ́ lórí ìtẹ́ ìdájọ́ àánú kó ṣògo borúkọ Jésù ó yá ká àánú kó ṣògo fún ọ àánú Ọlọ́run kó ṣògo lórí ayé rẹ borúkọ Jésù sẹ́ ó yá sọ fún Ọlọ́run àánú kó ṣògo fún ayé mi Olúwa jẹ́ ká àánú rẹ kó ṣògo fún mi àánú rẹ kó ṣògo fún mi bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá sóhun ayọ̀ fún mi bàbá
mo ní kọ́lọ́run máa wò kó Ọlọ́run dìde nítorí ayé rẹ ni. Olúwa dìde. Jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bá óyá o, jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bá óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára, wá ṣohun ayọ̀ fún mi. Óyá nínú ayé mi sá, jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá Ọlọ́run kó ṣàánú ayé rẹ o. Ọlọ́run kó ṣàánú iṣẹ́ rẹ o sẹ́. Kó má wò ayé rẹ níran náà. Kó má wò iṣẹ́ rẹ níran náà láyé. Ai! Mo ṣí dàkàtà yàrá. Jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára, wá ṣohun ayọ̀ fún mi. Óyá bàbá mi máa, jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá máa wá ayé mi ràn mọ́ bàbá. Máa fọ ọ̀tá lọ́rọ̀ sọ Olódùmarè mìíràn. Àìmọ̀ sídà máa jẹ́ ká ayé kó lẹ́nu ọ̀rọ̀ lórí ayé mi bàbá mi. Óyá ṣàánú mi. Ṣàánú ayé mi sá. Ṣàánú ayé àwọn èèyàn yìí Olódùmarè. Jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Óyá jẹ́ n róhùn láyé. Jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Óyá ṣe. Jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá mi alágbára o, bàbá mi máa. Olùgbèjà yí ẹni láyé, báyé mi lọ́wọ́ ìyà, báyé àwọn èèyàn yìí lọ́wọ́ òṣìṣẹ́, báyé àwọn èèyàn yìí lọ́wọ́ ẹ̀gàn. Ai! Màkàlí àbàkù sófìà lórúkọ Jésù. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Óyá bàbá, óyá jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá wá ṣohun ayọ̀ fún mi. Óyá lórúkọ Jésù. Ó màkáyà bàbá, wá ṣohun ayọ̀ fún mi. Óyá bàbá mi máa, wá ṣohun ayọ̀ fún mi. Ó bàbá, wá ṣohun ayọ̀ fún mi. Bóyá o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ọjọ́ ń lọ bàbá. Olúwa ọjọ́ ń lọ. Ọjọ́ ń lọ, ohun tó yẹni ló yẹni. Àṣeyọrí yẹ ayé mi kọ́dún ètò parí. Ohun ògo yẹmi sẹ́, ohun tó yẹni ló yẹni láyé. Ojú ò gbọdọ̀ tì mí. Ó yẹmi ọmọ yẹmi láyé, ọkọ yẹmi Olódùmarè. Jẹ́ kí Olúwa ṣàánú mi. Olúwa dìde kó fàánú wo ayé mi ní. Orúkọ Jésù sẹ́. Olúwa dìde kó fi àánú wo ọ̀rọ̀ mi ní. Fàánú bá ń fi wò ó. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́ fi àánú fi wo ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa fi àánú wo ayé mi ní. Orúkọ Jésù. Olúwa fàánú wo iṣẹ́ mi. Ọwọ́ àánú rẹ jó wọnú ayé mi wá. Kàtàlì Paul sí kàtàyàbò. Ọwọ́ Ọlọ́run lánàá kó gbàdúrà.
Olúwa fi àánú wo ayé mi ni. Olúwa fi àánú wo ayé mi ni. Olúwa fi àánú wo ayé mi ni. Olúwa fi àánú wo iṣẹ́ mi ni. Olúwa fi àánú wo ọ̀nà mi ni. Àní porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa fi àánú wò mí. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi. Olúwa fi àánú wo iṣẹ́ mi. Àánú mi ní orúkọ Jésù jọ̀ọ́ ṣe ọ́ lágbára. Àánú mi jọ̀ọ́ ṣe Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Àánú mi ni kó ṣe. Níta ló katayabo. Àánú mi ni kó ṣe. Àánú mi ni kó ṣe. Àní porúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú rẹ ni kó ṣe. Olúwa àánú mi ni kó ṣe. Lórí ọmọ ni. Olúwa àánú mi ni kó ṣe. Lórí iṣẹ́ ni bàbá. Àánú mi ni kó ṣe. Lórí ọ̀rọ̀ mi ni. Àánú mi ni kó ṣe. Oya. Likatolika payaba. Porúkọ Jésù. Àánú rẹ ni kó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù mo sorry. I think the line went dead. Me charge the phone here. So what I'm going to do, I want to get mo fẹ́ lọ mú phone wá. So torí mo pa àwọn èèyàn wà lórí line, phone yẹn dẹ̀ ti kú. Ṣé àwọn pẹ̀lú mi àsọ pé pastor. Ṣé mú phone tó sẹ́gbẹ̀ẹ́ báyìí lè ṣe máa ń ṣe nǹkan báyìí. I'm sorry. Hallelujah. Just hold on, let me just get the phone. And so I can put on the phone line again. I know people are waiting on the phone line. So please. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Ìwọ a lè máa gbàdúrà lọ. Pé àánú mi ni kó ṣiṣẹ́. Ó kó ṣàánú fún ayé rẹ̀. Kó bá imú ìtìjú ayé rẹ̀ kó Olúwa ṣàánú fún ayé mi. Mú ẹ̀gàn ayé mi kúrò fún mi. Ohun tó sọ mí táyé sọ mí. Ohun tó pè mí táyé pè mí. Ẹni tó pọ̀ ní pàtàgbà bá mú kúrò. Ìwọ tó pọ̀ ní pàtàgbà bá mú kúrò. Ohun táyé pè mí tó pè mí. Ọlọ́run mú kúrò lónìí. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Orúkọ Jésù. Olúwa mú kúrò. Ohun táyé ò pè mí tí Ọlọ́run pè mí. Ohun táyé sọ mí láyé. Olúwa mú kúrò porúkọ Jésù. Ohun tó pè mí táyé pè mí. Ẹni tó pọ̀ ní pàpàgbára. Máa mú kúrò. Jẹ́ ìṣẹ́gun mi dé. Porúkọ Jésù. Olúwa jẹ́ kí ìṣẹ́gun mi dé lónìí. Ai! Masaida kalia ko fataliaba. Ohun tó pè mí tí ayé pè mí bàbá. Ohun tó pè mí. Ó yá jẹ́ kí ìṣẹ́gun mi dé. Olúwa dìde. Oh, Masaida kaliaba. Matokoli kapero sotolaba. Oya. Kí ìṣẹ́gun rẹ dénú àdúrà yìí. Kí ìṣẹ́gun rẹ dénú ọdún yìí. Kí ìṣẹ́gun rẹ dé lórí ọmọ. Olúwa jọ̀ọ́. Ohun tó pè mí tí ayé pè mí. Ìṣẹ́gun mi jó dé. Oya. Ọ̀nà àbáyọ mi jó là. Oya ojú ògbúdọ̀ tì mí. Mi ìgbúdọ̀ bá ilé ikú. Mi ìgbúdọ̀ bá ilé lọ. Ẹ porúkọ Jésù. O gbúdọ̀ bá ilé ikú. O gbúdọ̀ bá ilé lọ. Ẹ porúkọ Jésù. Ìṣẹ́gun mi jó dé. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Líka lábára. Lè sọ́tò lékelébọ̀. Oya porúkọ Jésù. Ìṣẹ́gun rẹ kó dé. Oya. Ìṣẹ́gun ayé mi dé lónìí. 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 Oya nú àdúrà ní orúkọ Jésù. Màsíra katayabo. Oya gbàdúrà. Oya. Porúkọ Jésù. Kí ìṣẹ́gun rẹ kó dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Olúwa. Dákun o nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Olúwa. Dákun o nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Olúwa. Dákun o bàbá nínú àdúrà yìí jẹ́ n rí tèmi. Olúwa. Dákun o nínú àdúrà yìí jẹ́ n rí tèmi ṣe. Orúkọ Jésù. Ayé rẹ ni
ṣe kankan Olúwa dákun o bóyá nínú àdúrà ìjẹ́ ìrìn Olúwa dákun o nínú àdúrà ìjẹ́ ìrìn ṣe bóyá nú ayé mi bàbá mi mọ́ nú ayé ọmọ rẹ sẹ́ lórí ilé rẹ ní bàbá mi mọ́. Olúwa dákun o nínú àdúrà ìjẹ́ ìrìn Olúwa dákun o nínú àdúrà ìjẹ́ ìrìn bóyá jẹ́ ìrìn jẹ́ bóyá yá jẹ́ bóyá agbára ò jẹ́ ìrìn jẹ́ ìrìn lórí ọmọ ò jẹ́ ìrìn lórí aya ò jẹ́ ìrìn bóyá jẹ́ ìrìn bàbá mi máa ń tẹ̀ lórúkọ Jésù. Bóyá jẹ́ ìrìn jẹ́ ìrìn ní gbogbo ọ̀nà jẹ́ ìrìn nínú ayé rẹ o. Bóyá jẹ́ bàbá mi jẹ́ ìrìn alágbára ò jẹ́ ìrìn jẹ́ ìrìn jẹ́ ìrìn Olúwa dákun o nínú àdúrà ìjẹ́ ìrìn Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà ìjẹ́ ìrìn bóyá ìrìn Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà ìjẹ́ ìrìn bóyá kó ṣe fún ọ̀rọ̀ ayé jẹ́ àdúrà mi yóò gbà áì àdúrà kàtàkàtàkàtà jẹ́ ìrìn jẹ́ ìrìn jẹ́ ìrìn bóyá kò rí tiẹ̀ ṣiṣẹ́ jẹ́ ìrìn ṣe orúkọ Jésù bẹ́ẹ̀ kò gbàdúrà Olúwa ń jẹ́ rí tèmi ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ìwọ tó bá lè ṣàmì yìí àmì ìfẹ́ nìkan bẹ́ẹ̀ tó bá rà mí yìí ṣe gbà aládì mo ti sùn lọ́gbà tẹ́ ṣàmì o bọ̀tú mo gbówó wá owó yẹn torí pé mi ṣàmì dáadáa ń gbà tẹ́ nígbà náà rí tiẹ̀ ṣe owó yẹn mo ń gbé dádì ni ó ti o ìwọ gan lórí ṣe o ti ẹ̀sùn lọ́nà àdúrà gan ìwọ lórí ṣe gbówó yẹn lẹ̀ ìwọ lórí ṣe nǹkan tó bá lè rà mí ṣe àti bó ṣàṣọkàn rẹ payá ni wàá rí tiẹ̀ ṣiṣẹ́ ẹ porúkọ Jésù Ọlọ́run tó pọ̀ nípa àti agbára Olúwa jẹ́ rí tèmi mú Olúwa jẹ́ nínú àdúrà jò gbè mí àdúrà jò jẹ́ fún mi bàbá mi lọ́nà mi bàbá mi má kò sẹ́ni tí ń fọ̀rọ̀ ayé mi lọ̀ mọ́ Olúwa jẹ́ rí tèmi ṣí jẹ́ rí tèmi mú Olúwa dìde fún ayé mi ní jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú borúkọ Jésù bí tó wà sẹ́ Ọlọ́run jọ̀ọ́ jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú Olúwa jọ̀ọ́ nínú àdúrà inú ayé kan tí mo wá lórílẹ̀‐èdè yìí tí mo wà Olúwa jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú borúkọ Jésù jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú borúkọ Jésù dáadáa ẹ̀mí mímọ́ jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú àdúrà jò gbè mí àdúrà jò gbè mí àdúrà jò jẹ́ fún mi àdúrà jò gbè mí àdúrà jò gbè mí ẹ porúkọ Jésù jẹ́ rí tèmi ṣe jẹ́ rí tèmi mú láwùjọ àwọn èèyàn láyé lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí ìyá gẹ́gẹ́ bí ọmọ Olúwa nú ayé kan tí mo wá o jẹ́ rí tèmi ṣe jẹ́ ń dọlọ́mọ láyé jẹ́ ń dọlọ́kọ jẹ́ ń daláyà jẹ́ níwèé ìgbélú ní ìrìn àjò tí mo rìn sórílẹ̀‐èdè yìí ẹ̀mí mímọ́ jẹ́ rí tèmi náà ṣe Olúwa ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí ẹ porúkọ Jésù ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí lánàá kó gbàdúrà mi tó wà sẹ́ ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí ó dáná kó rí tiẹ̀ mú ó dáná kó rí tiẹ̀ ṣe ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí ẹ porúkọ Jésù bí tẹ wà ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí ẹ̀yin ọgbọ̀n ẹ fàyè gbà mí ẹ̀yin ọgbọ̀n ẹ fi àyè gbà mí
ẹ fàyè gbà mí sẹ́, ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi ṣe. Orin ò gbúdọ̀ jẹ mí yà o, orin ò gbúdọ̀ pọ́n mi lójú, ó yá mi gbúdọ̀ dààmú, ó yá likatoko pradakaba, ó yá litekerabo, ó yá lè sàtó tó lágaba. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa fún mi lẹ́nu ọpẹ́, jẹ́ lẹ́nu ìyìn láyé. Òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, èmi lọ́mọ Ọlọ́run gùn ó padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, ó yá òkè tá lágbára gùn tómi ẹlẹ́, èmi lọ́mọ Ọlọ́run gùn ó padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, èmi lọ́mọ Ọlọ́run gùn ó padà wá sọpẹ́. Òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, òkè tá lágbára gùn tómi ẹlẹ́, èmi lọ́mọ Ọlọ́run gùn ó padà wá sọpẹ́. Òkè tá lágbára gùn tómi ẹlẹ́, kẹ́nu ọpẹ́ rẹ kó dé, kẹ́nu ọpẹ́ rẹ kó pọ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Ohun ògbógbó farahàn lórí ayé rẹ ni, Ọlọ́run kó dájọ́ àṣírí lu ayé rẹ bàbá. Ohun ògbógbó dé bá ọ̀rọ̀ rẹ sẹ́, ohun ògbógbó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ ni, torí ìyanu, toróhun ògo, toróhun ẹwà sẹ́. Ó yá ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ó yá lórúkọ Jésù. Òkè tá lágbára tómi ẹlẹ́, òkè tá lágbára tómi ẹlẹ́, èmi ọmọ Ọlọ́run ó padà wá sọpẹ́. Òkè tá lágbára tómi ẹlẹ́, òkè tá lágbára tómi ẹlẹ́, òkè tá lágbára tómi ẹlẹ́, èmi ọmọ Ọlọ́run ó padà wá sọpẹ́. Òkè tá lágbára tómi ẹlẹ́, Ọlọ́run mi bá mi lọ́wọ́, Ọlọ́run mi bá mi lọ́wọ́, bóyá wọn ayé mi lọ́wọ́, bá mi lọ́wọ́, Ọlọ́run mi bá mi lọ́wọ́. Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́, ó yá kó lóhùn ìráyè, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́, fún mi lẹ́nu ọpẹ́ mi. Olúwa jọ̀ọ́, Olúwa ràn mí lọ́wọ́, fún mi lẹ́nu ọpẹ́ mi. Ẹnu ọpẹ́ pé bá ń dúpẹ́, èmi náà máa dọlọ́mọ. Ẹ bá ń dúpẹ́, mo máa ti rí tèmi mú, ó máa ti fún mi. Arákùnrin kan wò mí ló sọ dé, ó ní ìgbà tí rí iṣẹ́ ẹ̀nà ayé òun á tún lọ wò ó, àbò òun lòun ní kíní àbò òun kọ́. Ìgbà tó lọ ń ya ayálùmọ̀ ìbùkún, òun á tún lọ gbé yẹ̀wò, àbí mi mo ní kíní àbí mi kọ́. Kàyéfì ló jẹ́. Olúwa jọ̀ọ́ fún mi lẹ́nu ọpẹ́ tèmi náà. Ara mi ìrírí oore Olúwa ṣe fún mi. Ara mi ìrírí oore Olúwa ṣe fún mi. Ara mi ìrírí oore Olúwa ṣe fún mi. Wọ́n tẹ́tí ṣe a prayer and share. Oh, very important. Do that. Hallelujah.
Ara mi ìrírí oore Olúwa ṣe fún mi. Ara mi ìrírí oore Olúwa ṣe nú ayé mi o. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ mi. Ọlọ́run gbàdúrà, Olúwa fún mi lẹ́nu, kò pọ̀jù fún ọ kí n dọlọ́mọ láyé. Kò pọ̀jù fún ọ kí èmi náà lọ́kọ mi. Kò pọ̀jù fún ọ kó gbọ̀nyá ayé mi nù. Kò pọ̀jù fún ọ kó bọ́ aṣọ ìyà lọ́rùn mi sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ mi láyé. Ó yá kí ayé mi kó lẹ́nu ọpẹ́. Orúkọ Jésù kọ́lọ́run kó fún ọ lẹ́nu ọpẹ́ rẹ sẹ́. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ mi o. Jẹ́ lẹ́nu ọpẹ́. Bàbá, jẹ́ lẹ́nu ọpẹ́. Bàbá, jẹ́ lẹ́nu ọpẹ́. Bàbá, jẹ́ lẹ́nu ọpẹ́. Lórí ọmọ, fún mi lẹ́nu ọpẹ́ mi. Lórílẹ̀-èdè yìí, fún mi lẹ́nu ọpẹ́ mi. Ó wọ orúkọ Jésù. Olúwa yọ̀ǹda ẹnu ọpẹ́ mi fún mi. Èmi náà fẹ́ rí tèmi wí. Èmi náà fẹ́ rí tèmi sọ. Borúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi lẹ́nu ọpẹ́ mi. Ó yá kó lẹ́nu ọpẹ́ látòní lọ. Ayé rẹ kó lẹ́nu ọpẹ́. Ní orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọpẹ́ mi o. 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 Àní gbàdúrà lè katalababo kapayabo lè ketelebo kopola katalabo. Borúkọ Jésù sẹ́. Ó yá kọ́lọ́run kó fún ọ lẹ́nu ọpẹ́. Mo ní kọ́lọ́run kó fún ọ lẹ́nu ìyìn. Ó yá kó lẹ́nu ọpẹ́ sẹ́. Gbogbo májẹ̀mú tó ló tì. Gbogbo agbára tó ló tì o. Gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tó ló tì. Gbogbo ohun tó ló tì sẹ́. Olúwa kó pa wọ́n lẹ́nu mọ́. Kọ́lọ́run kó fún ọ lẹ́nu ọpẹ́ rẹ ni. Ó dá kó lẹ́nu ọpẹ́ náà ọdún yìí. Bú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo rò pé òun gbàdúrà mi tẹ, mo rò pé à ń gbàdúrà mi ta wà yẹn. Mọ̀ jù wẹ́rẹ́wẹ́rẹ́, mọ̀ jù. Dìde Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Bàbá dìde o. Kò gbèjà mi jà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Óyá o. Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Óyá o. Dìde o. Kò gbèjà mi jà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Lórí ayé mi. Lórí ọwọ́ gbé ìlú ìníṣẹ́. Lórí ọmọ mi ní. Lórí iṣẹ́ wa níṣẹ́. Lórí ilé wa níṣẹ́. Lórí ọ̀rọ̀ ayé wa ní bàbá. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Dìde o. Ọlọ́run mi dìde o. Bàbá dìde o. Ògbìjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Óyá o. Dìde. Ọlọ́run mi dìde o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Óyá dìde o. Ògbìjà mi ìjà bàbá dìde. Ọlọ́run mi dìde o. Óyá kó dìde. Ojú àwọn ọ̀tá rẹ̀ ká. Àìsàn sílà kàkà. Àwọn tó kórìíra ayé rẹ̀ ò kó sá lọ. Àwọn tó lòdì fún ayé rẹ̀ ò kó sá lọ. Dìde Ọlọ́run mi dìde o. Óyá o. Dìde Ẹlẹ́dàá mi dìde o. Àìsàn sílà dìde o. Ògbìjà mi dìde. Ọlọ́run mi dìde. Óyá sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi dìde. Óyá dìde. Ọlọ́run mi dìde. Ó ṣàdàbà dìde. Ọlọ́run mi dìde. Óyá. Ọlọ́run mi dìde. Óyá lórúkọ Jésù dìde. Ọlọ́run mi dìde. Óyá gbàdúrà. Ọlọ́run mi dìde. Àdúràkàtàkàbà. Àbàrí àkọ́tọ̀pàlàkàbà. Óyá. Ọlọ́run mi dìde. Óyá lórúkọ Jésù. Ọlọ́run mi dìde. Óyá o. Ọlọ́run mi dìde. Gbọ́. Ẹlẹ́dàá mi dìde. Óyá kó dìde lórí ayé rẹ̀ o. Ọlọ́run mi dìde. Óyá kó dìde lórí iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run mi dìde.
ó sọ fún Ọlọ́run kó dìde. Bá ṣe ń kọrin yẹn mo rí pé o gbé nǹkan sórí, mo rí pé o gbé nǹkan orí. Ohun tí màá sọ rèé, wọ́n ní forí rẹ rúbọ o. Ohun tó gbé sórí mo sọ yẹn, wọ́n wá ní forí tiẹ̀ rú. O gbé nǹkan orí, o gbé pọ́ọ̀tù orí bẹ́ẹ̀ pẹrẹsẹ báyìí ni o gbé orí. ò ní forí tiẹ̀ rúbọ. Orí rẹ kọ́ ló máa rù. Ẹni tó bá ló fẹ́ fi orí rẹ rúbọ, ìwọ ló fẹ́ fi rúbọ yẹn. Ìwọ ni kò gbé, Olúwa kò yí dà ṣàmì dáadáa mi tó wà sẹ́. Wọ́n ní forí tiẹ̀ rúbọ o, wọ́n ní forí tiẹ̀ rú, wọ́n ní forí tiẹ̀ dígbó, mo ní wọ́n ní fi torí ọmọ rẹ rú. O ò bá ṣàmì dáadáa, mo ní wọ́n ní fi torí orí rẹ rú. Ohun táyé gbélé ọ lórí, ó yá kó Olódùmarè kó gbé kúrò lórí rẹ. Mo ní kó Olódùmarè kó gbé kúrò lórí rẹ. Mo ní kó Olódùmarè kó gbé kúrò lórí rẹ. Mo ní kó Olódùmarè kó gbé kúrò lórí rẹ. I'm having a flashback one thing. Ẹnìkan ó ṣàìsàn gbà kan, wọ́n ṣe kí ni ẹ̀fọn ní kó bá ẹni ẹnu lé, orí yọ ni ẹ̀ ń tì ó sá, ó ti túlẹ̀. Wọ́n fẹ́ yí àìsàn yìí lórí, wọ́n ní kó bá nu yàrá. Wọ́n ti lọ ṣe nǹkan pé mo ṣàdúró, wọ́n ń bọ̀. Mo ṣe ń gbàdúrà mo rántí, mo ṣàdúró, wọ́n ní kó dó sínú yàrá yìí mú bọ̀. Yorùbá àti bá ń bẹ, ó forí ara ẹ̀ kú nu. Ó gbé lórí, ó gbé ẹni, ó gbé sórí ẹni yẹn ni ìgbọ́n ẹni yẹn túlẹ̀ ní tí ó jáde ní yàrá ó lọ. Ó ta gbélé ọ lórí kọ́lọ́run kó sọ orí rẹ ò ní gbà. Ẹ porúkọ Jésù, gbé ọwọ́ lé orí rẹ sẹ́. Orin ló ń lé láyé, ayé ò ní gbé nǹkan mi lé ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù, orí mi ò gbúdọ̀ gbá bí, abọ̀dé ò gbúdọ̀ ṣe tèmi. Orí mi gbọ́, wọ́n gbúdọ̀ fi ọ́ dígbò. Orí mi gbọ́, wọ́n gbúdọ̀ fi ọ́ dì. Wọ́n gbúdọ̀ fi ọ́ rúbọ. Àti fi Jésù rúbọ nítorí tèmi, kí ló tún kù? Ó ti gba ìrúbọ tèmi sẹ́. A gbúdọ̀ forí ọmọ mi rú, a gbúdọ̀ forí aya mi rú, ó dèwọ̀. Lórúkọ Jésù, màtálíkálíà ibi yìí dànù. Ẹ porúkọ Jésù ní kàlípàrọ̀ sàtáyàbọ̀. A gbúdọ̀ forí mi rú. Orí mi gbọ́, o gbúdọ̀ gbàbọ̀dé yìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ yí dànù fún mi. Orí mi gbọ́, orí mi ò gbúdọ̀ gbà. Orí mi kọ̀, ayé mi kọ̀, ayé mi kọ̀. Ẹ porúkọ Jésù, ìwọ orí mi kọ̀. Olúwa gbọ̀n ìyanu ní kátàkátàkábà máa zó tó tó lékelébó. Porúkọ Jésù, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Porúkọ Jésù dáadáa, kórì rẹ kó kọ ibi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹran tí kìí mi ní pẹ́ sórí ọ̀fẹ́ agbọ́ Ọlọ́run for these 3 days màá wá lálẹ́, màá wá lálẹ́ ní, màá wá lálẹ́ ní again. Okay, so for 3 days that's so heavy. So in the morning, I mean it's 1 a.m. So àdúrà 9 o'clock ẹ lè short. So màá lè wà lápá lálẹ́. So kájà gbàdúrà kí ìyanu ṣẹlẹ̀. And alágbọ́ Ọlọ́run, I work more on your work. Àwọn gbàdúrà lórí iṣẹ́ wa. Kí ìyanu lè ṣẹlẹ̀, kí ìyanu ṣáà ti ṣẹlẹ̀ ni. Yóò máa wò mí níran bí, ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí, ó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, bàbá ń wúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kú bí ó yá. Ó máa wò mí níran bí, ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí o. Ó máa dákẹ́ ó yá ó yá. Ó máa wò mí níran bí, ó
gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kún mi yọ. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí o. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan. Ọ̀tá ń múra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kó o yá. Ó máa wò mí nínú bí. Ló máa dákẹ́. Ó yá bàbá mi o. Ló máa wò mí nínú bí. Ló máa dá. Má jẹ̀ yá jẹ mí. Ló máa wò mí nínú bí. Ló máa dá. Má wò mí nínú bàbá. Ló máa wò mí nínú bí. Ló máa dá. Mi gbọ́. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí. Ló máa dá. Ó yá ó yá. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí. Ló máa dá. Ó yá ó yá. Gbogbo ayé ń lé kíkan. Ọ̀tá ń múra ẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá ó yá ó yá. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Má dákẹ́. Ọlọ́run má dákẹ́ sẹ́. Rákàkàkà fàkú sádàbò. Ọlọ́run má dákẹ́. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí bàbá. Ló máa dá tọmọtọmọ. Ló máa wò mí nínú bí. Ló máa dákẹ́ ní bàbá. Ló máa wò mí nínú bí bàbá. Ló máa dákẹ́ ní bàbá. Ohun ayé ń lé kíkan. Ọ̀tá ń múra ẹ̀ sókè. Wọ́n ló kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹ porúkọ Jésù. Ó ní nítorí ọ̀rọ̀ ayé mi Olúwa má dákẹ́. Mo ní tọ́lọ́run bá dìde ogun ṣẹ́. Tóhun tọ́lọ́run bá dìde àti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ ló rán. Níjọ́ tọ́lọ́run bá ní kí ló ń sọ láti jọ ìṣẹ́. Ìyanu ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Má wò mí ràn. Má dákẹ́ sí ọ̀rọ̀ mi bàbá. Ojú má bàa tì mí. Mo ṣàfọ̀rọ̀ ayé mi lọ. Káyé má bàa ṣí yẹ̀yẹ́ mi. Mo ṣàṣàtọ̀ wá bàbá. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ọlọ́run má wò mí ràn. Má wo ayé mi ràn. Má kí ìyà jẹ mí. Porúkọ Jésù ní kálíáwó ká fẹ́lú sí kàtàlíkà ó fura kàtàyàbọ̀. Olúwa dìde kó ràn ayé mi lọ́wọ́ kó gbẹ̀tọ́ mi fún mi. Ohun tó yẹni ló yẹni láyé ọmọ yẹ mí o. Porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbára tí ń pe ayé mi níyà. Gbogbo agbára tó lóun fìyà jẹ mí. Gbogbo ègún àtèpè tó ló ti òun ò ní gbà. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà ọ́ nílé. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà lórílẹ̀-èdè yẹn. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà lórí ọmọ. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà ní ìrìn àjò tó rìn. Ẹ porúkọ Jésù. Olúwa má wò mí ràn. Ó máa sáyidá kálẹ̀ kó falẹ̀ kàtà. Dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Kí ọ̀rọ̀ ayé mi kó lójú. Porúkọ Jésù. Olúwa dé nítorí ọ̀rọ̀ ayé mi. Kó ṣeé ṣe fún mi láyé. Ẹ porúkọ Jésù. Olúwa dé nítorí ọ̀rọ̀ ayé mi. Kó bọ́ sí fún mi. Má wò mí ràn. Ẹ porúkọ Jésù. Má wò ayé mi ràn sẹ́. Àní porúkọ Jésù. Má wò ìrìn àjò mi ràn. Olúwa má wò mí ràn. Ẹ porúkọ Jésù. Ṣó wà dákẹ́ ni bàbá. Ṣó máa wò mí ràn ni. Ó májọ̀ tá a ṣògo. Májọ̀ tá a yọ̀ mí. Porúkọ Jésù. Má tó torí kalaba. Ó yá ó yá ó yá ó yá ó yá. Porúkọ Jésù. Ó máa sáyidá kàtàlábọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀ o. Má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sámi ṣiṣẹ́. Alágbára. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀. Má jẹ́ káyé pa mí lójú o.
sí alágbára o. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀. Má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sámi sí alágbára o. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀ bàbá. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀. Má jẹ́ káyé ṣe mí o. Tọmọtọmọ ayé ló ṣe sámi sí alágbára o. Káyé kò ní pọ́n lójú. Kí ìyà kó jìnnà sí ayé rẹ ní. Ọlọ́run kò gbóhùn ẹkún rẹ o bàbá mímọ́. Kó daṣọ àṣírí bò ayé rẹ o. Àǹtàkàsáyàwá. Olúwa mú ẹ̀gàn yìí kúrò. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀. Ayédáyé ṣe mí o bàbá. Ayé ló ṣe sáàmù sí alágbára. Ẹnìkan fẹ́ kó gbàdúrà ohun tó rú mi lójú yìí Olúwa tàn mọ́lẹ̀ sí. Ẹnìkan fẹ́ kó gbàdúrà ohun tó rú ayé mi lójú Olúwa tàn mọ́lẹ̀ sí. Ohun tó rú ọ lójú gbogbo ohun yẹn. Ohun tó rú ọ lójú Olúwa kó tàn mọ́lẹ̀ sí. Olúwa tàn mọ́lẹ̀ sí ohun tó rú mi lójú láyé. Báwo mo ṣe fẹ́ ṣe o, báwo mo ṣe fẹ́ gbà ó rú yàn lójú ni. Olúwa wá tàn mọ́lẹ̀ jáde. Ìmọ́lẹ̀ tàn sí ọ̀nà mi o. Ìmọ́lẹ̀ tàn sí ayé mi ohun tó rú mi lójú. Olúwa tàn mọ́lẹ̀ ńlá. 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 Ayé mi ò gbúdọ̀ ṣìnà. Olúwa tàn mọ́lẹ̀ ńlá. Ayé mi ò gbúdọ̀ sọnù. Olúwa tàn mọ́lẹ̀ ńlá. Ọba Ọlọ́run ńlá ni kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa tàn mọ́lẹ̀ ńlá nípò tí ò yí ọmọ yẹn. Ohun tó rú ọ lójú. Olúwa tàn mọ́lẹ̀ ńlá lánàá kó gbàdúrà mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ tàn mọ́lẹ̀. Ohun tó rú mi lójú láyé. Olúwa tàn mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ọ̀run tàn. Ìmọ́lẹ̀ ọ̀run tàn. Ìmọ́lẹ̀ àṣeyọrí tàn. Ìmọ́lẹ̀ ìbùkún tàn. Borúkọ Jésù. Olúwa kó tàn ìmọ́lẹ̀ ńlá sọ̀rọ̀ ayé rẹ ni. Olúwa tàn. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún àdúrà yìí. Má jẹ́ n gbàgbànú àdúrà. Ọlọ́jọ́ o tún gbàdúrà ọjọ́ mẹ́ta nísìn. Jádùá àjò léso fún mi. Má jẹ́ n ké lásán. Olúwa jẹ́ kí àdúrà gbà fún mi láyé. Olúwa ṣe tèmi nínú àdúrà yìí. Ilẹ̀kùn ayé mi jọ̀ọ́ ṣí fún rere. Ilẹ̀kùn ayé mi jọ̀ọ́ ṣí fún ìbùkún. Ilẹ̀kùn ayé mi jọ̀ọ́ ṣí fún àṣeyọrí. Ilẹ̀kùn ayé mi jọ̀ọ́ ṣí fún ògo. Jẹ́ rí tèmi ṣe. Náà agbára rẹ sínú ayé mi sẹ́. Ó máa ṣáìdà kàtàbọ̀. Kí ayé mọ̀ pé ó ṣe mí lóore. Kí ayé mọ̀ pé ó ṣe mí lóore. Ẹ pe orúkọ Jésù. Àdúrà mi jọ̀ọ́ gbà. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Àdúrà mi jọ̀ọ́ gbà. Olúwa ṣílẹ̀kùn ògo fún mi. Àdúrà mi jọ̀ọ́ gbà. Ẹ̀yin ogun ọ̀run rántí mi. Ẹ̀yin ogun ọ̀run rántí mi. Ẹ̀yin ogun ọ̀run rántí mi. Ẹ dá mi láre. Ẹ gbọ̀n yà yìí sọnù. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ẹ gbà ayé mi lọ́wọ́ ìtìjú. Ní orúkọ Jésù. Ẹ gbà ayé mi lọ́wọ́ àkóbá. Ẹ gbà ayé mi lọ́wọ́ ìdààmú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá. Bo orúkọ Jésù. Kọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Kólúwa kó dá ọ láre. Kólúwa kó dá ọ láre. Kólúwa kó dá ọ láre. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo ní máa padà wá lálẹ́ aago kan. That means 1 a.m. your 6 a.m. your 6 a.m. So I'll be back. I mean 6 a.m. 6 how can I put it? 6 a.m. my your time. I'm talking about London here, so I'm talking to everybody generally. My time 1 a.m. your time 6 a.m. You know? So for these 3 days prayer, I will be doing the prayer 1 a.m. So Baba bo nara ko mi yo Baba bo nara ko mi yo
bàbá àgọ́ ara kó omi ó yá bàbá àgọ́ ara kó omi yọ ó yá gbogbo ayé rẹ kó jáde ó bàbá àgọ́ ara kó omi yọ ó tó wá kó láyé ó yá ó bàbá àgọ́ ara kó omi yọ bàbá àgọ́ ara kó omi ó jáde bàbá àgọ́ ara kó ó yá lórúkọ Jésù. Jésù agbára tó lóun ò ní gbà, agbára tó ló ti ó, gbogbo ipá tó lóun ò ní jẹ́, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹnikẹ́ni tó sọ pé òun ti dá májẹ̀mú pẹ̀lú òkùnkùn lórí ayé mi pé òun ò ní jẹ́ ń lọ, Olúwa ránṣẹ́, Olúwa ránṣẹ́. Kò kì í gbọ́ kì í gba èèyàn ètò lóun ò ní gbà pé òun ti gbé ọlẹ̀ lórúkọ Jésù. Olúwa kó ránṣẹ́, Olúwa gba ayé mi lọ́wọ́ ìtìjú yìí, Olúwa gba ayé mi lọ́wọ́ ẹ̀gàn yìí ní orúkọ Jésù. Àmúbọ́ kó dópin, ẹ̀gàn kó sọnù ní orúkọ Jésù. Àṣetì kó jáde nínú ayé mi lónìí, àmúbọ́ kó jáde, àṣetì kó sọnù. Olúwa kó ràn án lọ́wọ́, Olúwa kó gbórí rẹ sókè, Olúwa kó ṣe tiẹ̀ fún ọ nínú àdúrà yìí. Iṣẹ́ rẹ kó ní ìbùkún, gbogbo tó ń ṣe ní katalia bó kafalia bó likaria kó ń tẹ̀kẹ́lẹ̀ kafalia lòzóde eketele katelia ní orúkọ Jésù. Iṣẹ́ yìí kó ní ìbùkún, iṣẹ́ yìí kó ní àṣeyọrí, Olúwa kó lànà fún yín, kẹrù ohun rẹ wí o, kẹrù ohun rẹ ṣe ní orúkọ Jésù. Ìtìjú ayé yín kó pòórá, ẹ̀gàn ayé yín kó sọnù. Ẹni tí ń ra ayé yín lọ́wọ́ kó ràn yín lọ́wọ́, ẹni tí ń torí ẹni ṣe kó torí yín ṣe. Agbára àjíǹde kó gbé yín dìde, agbára tí ń gbé ayé ẹni ró fún orin láyé kó lórúkọ Jésù kó dàpọ̀ mọ́ ayé yín ní orúkọ Jésù. Ohun yín kó jáde. Tábà rí ẹni tí a ti gbé ohun tá bá gbélé ẹnikẹ́ni tó ń bẹnu àdúrà ẹ lórí ní orúkọ Jésù, Olúwa kó gbé kúrò. Ọba yí ibi dànù, Olúwa yí ilé dànù. Ẹni tó pìnlẹ̀ rẹ̀ lórúkọ Jésù kó forí ara rẹ̀ gbé. Ẹni tó rò ó ní orúkọ Jésù kó forí ara rẹ̀ gbé. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí o, orí rẹ̀ ò ní gbà bọ̀dè, orí rẹ̀ ò ní gbà bọ̀dè, orí rẹ̀ ò ní gbà bọ̀dè, orí rẹ̀ ò ní gbà bọ̀dè. Ibi ò ní jẹ́ fún ọ ní orúkọ Jésù. Orí rẹ̀ ò ní gbà bọ̀dè, orí rẹ̀ ò ní gbà bọ̀dè. Torí pé ó ti f'Olúwa ṣe bí ìsádi rẹ̀, ó kàtà kàpàkàtà, ó ti f'Olúwa ṣe bí agbára rẹ̀. Orí rẹ̀ ò ní gbà bọ̀dè ní orúkọ Jésù. K'Olúwa kó dá ibi padà sórí ibi, kó dá ìpè padà sórí rẹ̀ pè ní orúkọ Jésù. Kí ayé rẹ̀ kó lómìnira ní orúkọ Jésù. Kí ayé rẹ̀ kó mọ ohun ọ̀tun. Ó tó wá síwájú Olúwa láàárọ̀ yìí tàbí àṣálẹ́ yìí ní orúkọ Jésù. Mo ní kó Olúwa kó mú lé ọ lọ́wọ́, ọwọ́ rẹ̀ kó gbárí ayé rẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ̀ kó rí mú, ọwọ́ rẹ̀ kó rí gbà. Ẹ̀gàn tánú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ó yá ìbànújẹ́ rẹ̀ dópin, ó láyọ̀ láyé ní orúkọ Jésù. Lọ ṣe rere. Ó kàtá yàbọ̀ sàtà lìkẹ́lì àndẹ̀lì àkàfà. Yóò dà fún ọ, ó ṣe rere, ó gbádùn ayé, ó lò gba ayé rẹ̀ ní ìrọ̀rùn ní orúkọ Jésù. Ó ṣe rere, ó yá ó lò gba ayé rẹ̀ ní ìrọ̀rùn. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó gbé ọ dìde ní orúkọ Jésù. Ohun tó bẹ̀bẹ̀ fún, ohun tó béèrè fún, ohun tó kọlẹ̀kọ̀ fún, ó yá kó Olúwa kó ṣe kankan, kó Olúwa kó rántí rẹ̀. Bọ́dún ìṣe parí, ayé rẹ̀ ò ní parí, ayé rẹ̀ ò ní parí ní orúkọ Jésù. Ó láyọ̀, ó fayọ̀ jáde, ó fayọ̀ jáde, ó fìbùkún jáde, ó wọnú ògo lọ. Rí kàtàkàtà yàrá ògo ìbùkún, ògo ẹwà 19 di ọwọ́ Olúwa. Rí kàtàkàbà nínú rẹ̀ ó ṣàṣeyọrí, nínú rẹ̀ ó rohun mú. Ilẹ̀kùn tó ti kàn kó ṣí fún ọ. Ayàkàfà lè àbòkàfà lè kàtí kàtàlàbà màdókò fúrakàtẹ ní orúkọ Jésù. Kó wọn ayọ̀ kó fọ̀ fún ọ, kó wọn ògo kó fọ̀ fún ọ. Gbogbo ẹ̀dùn ọkàn rẹ kó Olúwa kó tán lónìí. Gbogbo ẹ̀dùn ọkàn rẹ kó Olúwa kó tán ní orúkọ Jésù. Kó ra gba Ọlọ́run, kó rí ìyanu Ọlọ́run. Àìsàn yẹn kó jáde. Mo wá tún wá gbàdúrà ẹni tá bá ń fàyè rẹ̀ tú, ẹni tó kún fẹ́ gbaṣọ lára rẹ̀ ní orúkọ Jésù.
Rateketeka pakata. Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹnikẹ́ni náà lórúkọ Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ní orúkọ Jésù, Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ó dẹni ìdáláre o, ó dẹni ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ó dẹni ìdáláre, ó dẹni ìtúsílẹ̀. Ire fọhùn fún ọ, oríire láyé, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Sàmì dáadáa. Àmín. Sàmì dáadáa. Àmín. Mo wá fún láǹfààní láti sọ ohun tí wọ́n ń fẹ́. Olúwa, ohun tí mò ń gbà ládùúgbò àánú àdúrà eré o. Èèyàn sọ fún Ọlọ́run kó ṣe fún ẹ. Olúwa, ṣó mo mọ̀ pé ọmọ kékeré ni mi ò ṣàánú fún mi. Sọ ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká dùn àmì gbà ohun tí mò ń béèrè kí ìyanu ikú ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ rántí pé àdúrà ìtẹ̀síwájú lágo 9 àlágo 1. So mo sọ pé it can be a short prayer. So ẹ jẹ́ ká fi sọ́kàn. Àlọ́la náà àdúrà náà tẹ̀síwájú lọ́la. Wọ́n ti mo sọ pé òun gbààwẹ̀ àtàdúrà o. Àwẹ̀ náà wà ń bẹ̀ o. Ra mu pápá. Hallelujah. Also it can be a blessing to work of God. So we have tomorrow and we have Wednesday. And by God's grace, we have next week. You know, next week is 7 days. And so 7 days prayer and a new oil for next year. And I told you that I'm just following the instruction. They may come very bonus. Hallelujah. So I just want you to be a part of it. So if you are in the area, come to the 3450 Laurel Fortmate Road. But by God's grace, I'll see how it's going to work. But I don't want to encourage laziness. Some people that they are not far, they will just say, man, we'll let you Facebook. Man, we'll let you. It's okay. So that's why I'm just a little bit, so, but I see how you can be part of it and also get your blessing in it. And I pray that Jehovah God will bless you and he will increase you. Orí ọ̀fẹ́ Jésù sọlá, kúlúwa kó yọ mí ẹ̀san, ká gba àjíǹde kó darapọ̀ mọ́, kúlúwa kó ṣe tiẹ̀ fún ìwé ìgbélú yẹn, kúlúwa mú lé ọ lọ́wọ́, bó ṣe máa rìn, kúlúwa kó kọ́, ọmọ yẹn kó rí bí, ọkọ yẹn kó rí, oore tó fẹ́ kò ní jẹun yà láyé, oore tó sunkún síwájú Olúwa lórúkọ Jésù kó di ẹ̀rín fún ọ, oore tó pọ̀ lọ́rùn fún lórúkọ Jésù kó mú lé ọ lọ́wọ́, ò ní wá lásán o, iṣẹ́ rẹ kó gba dídára, ó jẹ wọn mọ́, ò ní sọnù, ò ní rá, ìmọ̀ta dòfo lórí ayé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. So see you by 9 o'clock tonight, and I'll see you by 1 again. God bless you. Bye bye.